Okay, so we are here. Ní àkọ́kọ́, obìnrin, this is kola nut, ó bí kú dànù, ó ń bí àrùn dànù ni. So it is always in the usual practice that you, first of all, you pray to it. Everything you want, and even the things you don't want, you speak to it. Because it will be a sort of bearing for us, guidance for us. That's the first thing we are going to do. It will show us clearly if what we are going to do today is going to be successful, if it's going to be acceptable by the universe or not. So over to you. You can just whisper to it. Whatever it is that you want, you say to it. Whatever you don't want, you also say to it. You can just whisper to it. Kí àìsàn kó má jẹ́ tèmi. Àṣẹ. Kó wá ayé kó má kà mí. Àṣẹ. Kí ọ̀nà là fún mi. Àṣẹ. Wọ́n ní kétékété ní ṣàwo olúgbó, gbogbo ràbàtà ní ṣàwo ẹ̀bá ọ̀dọ̀. Ló dífá fún pèrègùn ojú ọ̀nà. Ló ní òun fún ènì ní àárọ̀ bójú. Wọ́n ní kí ló dé tó fi fún ènì ní àárọ̀ bójú. Ó ní kíkú bá ń bẹ lọ́nà kó yà fún mi. Àrùn bá ń bẹ lọ́nà kó yà fún mi. Àṣẹ o. Kí ọ̀nà yà, kí ọmọ ọlọ́nà kó rí ọ̀nà lọ. Àṣẹ. Kémi rí ọ̀nà lọ. Àṣẹ o. Kí ọwọ́ ayé má kà mí. Àṣẹ o. Káyé máa wá mi wá. Àṣẹ. Kó rí bẹ́ẹ̀. Àṣẹ. Kó rí bẹ́ẹ̀. Àṣẹ. Àwọn ẹbí mi, ìyàwó àtàwọn ọmọ mi, káwọ́ ayé má kà wọ́n. Àṣẹ. Kọ́wọ́ àrùn má kà wọ́n. Àṣẹ. Kó rí bẹ́ẹ̀. Àṣẹ. Kó ṣe bẹ́ẹ̀. Àṣẹ. Ẹbí kan orí yín àtàyà yín lẹ́ẹ̀mẹ́ta. Ó yẹ ìyá sí wa. Ó dáṣẹ́ ó ti múlẹ̀ nù. Tọ́ ìbà alára ìbà jèrò ìbà ọ̀rọ̀gún ilé ìlà ìbà àwọn tán di gbogbo òpó ilé ayé mú iwájú ọpọ́n gbọ́ o ẹ̀yìn ọpọ́n rèé olùmúlọ́tún olùkọ̀ràn lósì àárín ọpọ́n ẹ̀ta ọ̀run kò má fèrè pé bí kò má fi bí péré orúkọ yín lẹ́ǹkan sí. Olùkáyọ̀dé ọmọ ìyá Fèyíṣarà òun ló sátọ ìṣẹ̀dá wa lónìí kí ìṣẹ̀dá ó gbà yeye ọmọ ìpẹ́ máa jẹ́ ọmọ inú ọgbà ni kọ́gbà ọgbà lónìí o kò rí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀. Obì tí ń bí ikú dànù obì tí ń bí àrùn dànù kò wá bí gbogbo ikú àṣeyìrí àìsàn àṣedànù ara Olùkáyọ̀dé dànù lónìí. Obì tí ń bí ikú dànù wá bí àṣeyìrí àṣedànù àti gbogbo àìsàn tí ń bẹ lára Olùkáyọ̀dé dànù lónìí o. Ó ti jẹ́ bá ó ti jẹ́ bẹ́ẹ̀. Congratulations. Because when we throw it, the kola nut, the numbers of the side facing up will show us if it is approved or not. When we get it once, we don't need to keep trying again. If we don't get it once, at the third time, if we don't get it, then we need to do something about it. But this is the third time, and we have 1, 2, 3, 4 out of 6. So that's a yes. So Egedeje. The significance of the kola nut, like I said before, we use it during naming ceremony and even housewarming. If we also want to take a trip, we always use it. It's like a replacement most times for the Okmo Ifa or Pele. Some people use cowries instead.
to get a certainty if it is approved or not. This is something that most African people need to know how to do it on their own before they consult their babalawo for other complex aspect of it. And then whenever we have like 4 and we want to use it for approval, if 3 is facing up, then that's a very good ahead. If 2 is facing up, then we have a 50-50% chance. So we can throw it again. If none is facing up, we have the period of 3 times to throw it. And the moment you get a go ahead in one, it's okay. Just don't tempt yourself again. But if all the 3 is facing down and it's not facing up, then you need to pack all the kola nut away and sprinkle water on it, because it's not a good sign. Then you cannot reuse it and start over again. But as we see it now, that one is gone. So we move on to other things, because it is prayer will force you. For those who think that African spirituality is about demon and all of those things, it is simply about using the other element of nature to serve us. Like I always say, that none of these things are dead or non-living thing. Everything is living, everything is breathing, everything is speaking. I'm taking the pain to explain to you so that sometimes, one way or the other, you might want to make use of all of these things on your own and at your own convenience without my being there. They call this adun. Adun is specifically to ascertain goodness, greatness, positivity in the life. As it is made of some powder, we are good to go. If you put it in the mouth of a little boy, a little child, it won't spit it away. And it's also very good for you as a person. It has nutrients in it. So we use adun. When a life is getting bitter, báyé bá ń korò, adun la fi máa jẹ́ ó máa dùn. As the name implies, so also the work it does implies. So we believe that one way or the other, one's life might be difficult in some part, sweet in some part, but everybody wants to experience a sweet life. And so when we use adun, we are simply saying to the universe that we want a better life. We want an improved life. We want a positive life. Adun rẹ o, káyé yín ó mọ dùn látòní lọ, kó mọ korò fún yín o. Wọ́n láyé adùn ní gbẹ̀yìn ewúro, káyé yín má kọ́kọ́ korò kó tó dùn o. Àtàárọ̀, àtọ̀sán, àtàlẹ́ yín, dídùn ṣáá ni fún yín o. Ayé yín ò ní bàjẹ́ o. Ẹ ò ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ o. Ẹ ò ní rójú ẹkún o. Ẹ ò ní rẹ́rẹ̀kẹ́ ò ṣe o. Látòní lọ gbogbo igi tí lébèdè yín bá ń fọwọ́ bà kọ́mọ ọ̀gbun ni o. Bá a dùn bó ṣe jẹ́ pé bá a bá fi sẹ́nu àìtú dànù, ní sì ṣara lóore, gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, oore níwájú, oore lẹ́yìn, oore lápá ọ̀tún, oore lápá òsì, oore ní gúúsù, oore lárẹ̀wá, oore nílà oòrùn, oore níwọ̀ oòrùn, kí gbogbo wọn mọ̀ pé bìrìkó tó kí wọ́n máa wá yín wá látòní lọ. Bó ṣe rí yìí, bá a ṣe sọ ni ó ṣe rí bẹ́ẹ̀. Wọ́n ní ẹ̀mú ìmúrin tì lágbẹ̀dẹ o, kóṣẹ sì ní tì lákọ̀ṣẹ, èyí tá a sọ lónìí kó dàṣẹ kó dìmọ̀lẹ̀. Bá a bá ti ń jẹnú ẹ̀, káyé wa ó máa dùn. Kọ́mọdé kékeré ó máa fadùn wá wá rí, kágbà ó máa fadùn wá rí, kóyìnbó ó máa fadùn wá wá rí, ẹ̀múnú ẹ̀fẹ̀jẹ́. Káláwọ̀ dúdú ó máa fadùn wá rí, ẹni kúkúrú ó máa fadùn wá rí, ẹni gígùn kó máa fadùn wá rí, àtọ̀tá àtọ̀rẹ́ kí wọ́n máa fadùn wá rí o. Ilé ni lóko ni lọ́nà lẹ́yìn odi, àtẹ̀bí àtarà àtojúlùmọ̀ kí wọ́n máa fadùn wá rí o. Tá a bá rí lénìí tí ń gbẹ́nú òkùnkùn, tí ń tafà sí ìmọ́lẹ̀ wa, látòní àlọ kí wọ́n mọ fọwọ́ ara wọn ṣera wọn. Gbogbo nǹkan tá a rò níbi fún yín o, fẹ́lẹ́dà yín o, fẹ́yìn àtàwọn ọmọ yín o, kó máa parí padà kó máa dadùn látòní lọ. Bí ó ti rí nù. Iyọ̀ rèé, this is salt. We usually use salt to preserve life, to add flavor to life, and to also cure or heal wounds. That is the significance of salt. And you realize that a soup, a stew, a food without salt, yóò dàtẹ̀ lẹ́nu, it will not be sweet. So we add salt to everything. And salt is a representative of olókun. It represents wealth in some other aspect. Àpèjì olókun, ògúnnísọ̀ ni onísọ̀ bòjì. Bàbá ti ń fi yọ̀ yìí kẹnu, káyé wa ó mọ dùn, kó mọ ní gbọgbọ́n nù o, kó mọ níyọ̀ nù o, káyé wa ó má korò o. Gbogbo ibi tó ti dòbú láyé wa kó bẹ̀rẹ̀ sí ní máa nítumọ̀ o. Gbogbo nǹkan tó ti bàjẹ́ láyé wa kó bẹ̀rẹ̀ sí ní máa di dára
padà kó máa di nǹkan tuntun o. Àkọ̀tún báyìí lọ́jọ́ ń yọ káyé wa ó máa dàkọ̀tún o. Ibikíbi tá a bá dé tí wọ́n ti pé àrùn láfi gbèdè látòní lọ, kẹ́bọ ó máa pẹ́lẹ́bọ, kásàsì ó máa pa lásàsì, kí gbogbo ẹnikẹ́ni tí ń gbé ibi wá sọ́dọ̀ wa, ìkorò wá sọ́dọ̀ wa, kírú wọn kí wọ́n máa forí wọn kó. A wá tẹ odù tá a tẹ̀ sórí eléyìí náà ni odù tí wọ́n ń pè ní odù ọ̀sà méjì, ọ̀sà ẹlẹ́yẹ. Torí bá a bá fẹ́ ṣe iṣẹ́ ìyọnú, ẹni táyé rẹ̀ ń korò tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a ti sóúnjẹ fún, and the life is not getting better, bá a bá ti ṣiṣẹ́ ìyọnu fún, àwọn àgbà ó sì dáríjì. Odù náà rèé. Tọ́ wọ́n ní ọ̀sá wò, ìwòrìwò, ohun abájìjọ wò, gígún ní gún. Ẹ̀yin ìyá ọ̀pá kí àlàkẹ́ ọ̀sàlà sólò sálá, arógbáṣọ má balẹ̀, àtòrídapá àti fún jẹtọ̀. Àtẹ̀jọ̀dù ròrùnró, ẹ wá pé bèrè kó tó, kẹ́ ẹ wá fàjà yín tẹ́ ẹ fi ń pọnmọ tí ò gbùdù jábọ́, kẹ́ ẹ wá fi polú Káyọ̀dé látòní lọ. Ó ọmọ gbà kọ́gbà ó máa gbà ó. Káyọ̀dé Àbolúwọlé. Káyọ̀dé Olúkáyọ̀dé. Kó dọmọ gbà kọ́gbà ó máa gbà lónìí lọ látòní lọ o. Eléyìí dọmọ rẹ̀ tá a gbọ́dọ̀ fi bọ rẹ̀ o. Orí rẹ̀ wá di aborí dé pẹ̀lú látòní lọ. Ire owó ire ọmọ ni kó máa bá a. Ire àìkú baálé ọ̀rọ̀ ni kó máa bá a. Tí ibi bá ń bọ̀ kọ́ máa baálé. Táṣìírí bá ń bọ̀ kọ́ máa kó mọ́nà. Ayé rẹ̀ kó dára kó ní gbọ̀ngbọ́nú. Àtòun àtàwọn ọmọ àti ìyàwó rẹ̀ àtàwọn ẹbí àtẹni tí ń fẹ́ tiẹ̀ ní rere, kiri ó máa jẹ́ tiwọn. Àwa tá à ń ṣiṣẹ́ yìí náà, kiri ó máa jẹ́ tiwa. Tọ́ ẹ múnú ẹ̀kẹ́ là. All right. So that's basically how to use the salt. Now we move on to another element, which is the sugarcane. Sugarcane is known for authority. Wọ́n ní àṣẹ wà ní tìrèké. The reason for that is because when you put it in your mouth and you try to suck the juice with your teeth, there is a sound it makes. So our ancestors interpret it to be doing shh, shh, àṣẹ wà ní tìrèké. Ẹ wà múrèké yẹ mú sí ibi ẹnu yín. Ẹ ní sọ̀rọ̀ jáde, ẹ máa sọ sínú, ẹ máa sọ gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́. Ohun tẹ́ ẹ fẹ́ ẹ máa sọ sí o, ohun tẹ́ ẹ fẹ́ nìkan ẹ máa sọ sí. Ó yá. Ẹ̀rọ whisper náà. Àṣẹ. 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 Kí gbogbo ilé máa wá mi wá. Àṣẹ. Kí ìgbéga máa wá mi wá. Àṣẹ. Níbi iṣẹ́. Àṣẹ. Lọ́nà. Àṣẹ. Lóko. Àṣẹ. Níbi gbogbo tí wọ́n dé. Àṣẹ. Wo tí wọ́n bá dáwọ́lé, kó máa yọrí sí rere. Àṣẹ. Orí bẹ́ẹ̀. Àṣẹ. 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 Ó yá, ẹ fi kan orí yín lẹ́ẹ̀mẹ́ta. Ẹ fi kan àyà yín. Ẹ wá yá sí lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, ẹ gbé yín lé kẹjẹ inú ẹ̀. Tọ́. A ti ń ṣe bó ṣe yẹ ká ṣe o, kọrí bó ṣe yẹ kó rí o. Àwa ò ro tẹnikẹ́ni níbi látòní lọ, ẹni tí bá ń ro tiwa níbi. Àṣẹ lápá ò dá alábàá o, kíbi ó máa bó níbi. Kẹ́bọ máa bẹ́lẹ̀ bọ̀. Kásàsì ó máa bá lásàsì. Àwa dá borí dèkùn lónìí. Àtòrí aborí dèkùn lónìí. Gbogbo èpè tí wọ́n bá ń ṣe fún wa kó máa jẹ́ tiwọn, kó máa jẹ́ tọmọ, kó máa jẹ́ taya wọn, kó máa jẹ́ tàtìrandéran wọn. Gbogbo kò tá a bá súnmọ́ pẹ̀lọ́pẹ̀ ń sọ bá ni. Gbogbo ẹni tó bá ń wò wá tó pé táyé wa ò ní dá, ò ní lọ síwájú, ò ní nífọ̀kànbalẹ̀. Wípé nínú ìṣòro tiwa lòun ó ti mọ́ ṣayọ̀ látòní lọ, kí ìṣòro mọ́ kúrò nílé oníkálukú wọn o, kí àṣeyìrí mọ́ kúrò nílé oníkálukú wọn o, àìrójú àráyè kó máa bá wọn, kí àyè tiwọn ó máa gbòòrò, kọ́nà wa ó máa là. Àṣẹ kó rí bẹ́ẹ̀. Tọ́ ẹ bá ti wà satisfied síbí. So we're using the sugarcane as a symbol of authority. When we speak to it before we eat it, whatever you speak to it will be for you according to your own confession and also the words you say. Just make sure that while you're using it for your own good, you do not think evil of other people. The reason why a lot of people are scared of African spirituality is because they are also themselves filled with evil. Remember, I always tell you that there is nothing like forgiveness or mercy here. Whatever you wish for someone is what comes back to you.
because the evil you do stays with you and the good you do also come back to you. Just keep watching. For the benefit of those who think African spirituality is demonic, this is the simplicity of African spirituality, but then you must understand the words of nature, the language of the universe. Those are the ones that we are speaking in Yoruba. It's difficult for me to say it in English. And the transparency of it is what you're saying. Thank you. Ayoko TV. Adara fún yín o. Ayé yín kalẹ̀ o. Ẹ ò ní báráyé fọwọ́ tì o. Ẹ ò ní kú sórí mo ṣe mo jìyà o. So, this is catfish, local catfish. Whenever we use catfish, we use it to call our ori, which is the head. Your head is the most significant aspect of you. If you are sleeping and your head is called, you could answer them, and whatever they say you should do could happen. We have seen cases where people said, I saw you the other place, you were stealing, you were robbing, but actually you're at your home. Somebody has used your head to do something else. I know you understand the details of all this I'm talking about. Why do we use catfish when we want to appease our ori? Because we believe that all fishes in the ocean or in the sea, the only thing that gives them direction is this head. A máa pé orí lẹja fi ń labú, orí lọmọ ẹranko fi ń la jùjá, orí mi ni mo pè, orí mi ni mo pè, torí orí mi àtètè nìran, orí ní ṣe ni tá a fi dádé owó, orí ní ṣe ni tá a fi tẹ̀pá ìlẹ̀kẹ̀. Èwo Olúkáyọ̀dé látòní lọ ọ́ dádé owó, ọ́ tẹ̀pá ìlẹ̀kẹ̀. Gbogbo èèyàn ni ó mọ wárí ni ó mọ wárìrì fún ọ. Ayé rẹ̀ ó dára, ò ní báráyé fọwọ́ tì, kórí wo bí eré gbé ọdẹ o, kẹsẹ̀ wo bí eré sùn ọ̀yà o, ẹ̀gbọ́n orí yín súnmọ́ bí o. Orí yín ò ní ṣalátakò yín o, ẹ ò ní ṣorí gbé o, ẹ ò ní ṣorí ibú o, wọn ò ní dúnrún mọ́ yín o. Gbogbo gbègbè tó jẹ́ aburú wọn ò ní gbé sọ́dọ̀ yín o. Bí wọ́n bá ń wò yín fúnre ni o, bí wọ́n bá ń wò yín fáyọ̀ ni o, bí wọ́n bá ń wò yín fún ìrànlọ́wọ́ ni o, bí wọ́n bá ń wò yín fún ìyìnrere ni o, bí wọ́n bá ń wò yín fún ẹ̀rí tó dáa ni o. Ibi tẹ́ ẹ̀ lè dé àwọn tí bá ń bẹ́ẹ̀ wọ́n mọ dárúkọ yín fún rere. Orí yín má takò yín lónìí, orí inú yín kó má bà tòde yín jẹ́ látòní, orí yín ó wá dára, kó dá yín láre. Gbogbo ibi tá a ti dá yín lẹ́bi látòní lọ, kórí yín wọ́n máa gbèjà yín. Wọ́n ní orí lẹja fi ń labú, orí ọmọ ẹranko fi ń la jùjà. Látòní àlọ, orí yìí dorí ọba, ó dorí ire, ó dorí owó, ó dorí ọlá, ó dorí àánú, ó dorí ìgbéga, ó dorí tá a pé sìn tá a pé bọ̀, ó dorí tó jẹ́ wípé báwo bá rí kò sẹ́ni tí ó ṣàmọ̀ràn kankan, ó dorí tó jẹ́ pé ó ṣe gbòógàn láàrin àwùjọ. Níbi iṣẹ́ nìkan máa gbé yín ga o, láàrin ẹgbẹ́ nìkan máa gbé yín ga o, láwùjọ nìkan máa gbé yín ga o, nínú ẹbí nìkan máa gbé yín ga o. Ọ̀rọ̀ ni mo sọ lónìí, n ò sọ bótò, àṣẹ ni mo pa, n ò dá lábàá. Látòní lọ, gbogbo ẹnikẹ́ni tí bá rí yín, wọ́n ní ògùn dábèdè olórí olè ní wàrùn. Kí ló fà á? Torí tẹ́rú bá rí wọ́n á da tọwọ́ wọn lẹ̀, tọmọdé bá rí wọ́n á da tọwọ́ wọn lẹ̀, bágbà bá rí wọ́n á da tọwọ́ wọn lẹ̀. Gbogbo ire tí ń bẹ gúúsù, àrẹwà, ìlà oòrùn àti ìwọ̀ oòrùn, látòní lọ Ìwọ Olúkáyọ̀dé, gbogbo tó bá rí ọkàn máa da tọwọ́ wọn lẹ̀ fún ọ. Borí náà bá gbé ọ̀gá tán kọ́ ọmọ ṣe ìgbéraga o, orí yín ò ní burú o, orí yín ò ní burú o, orí yín ò ní burú o. Ẹ gba ẹja ìfẹ́ lọ́wọ́ òsì ní kẹfìdẹ́mú, ẹ mú sáàrin orí yín, ẹ mú sáàrin ẹ̀bẹ̀ yẹn, ẹ wá máa ṣe ìwúre, ẹ lè máa whisper, just you can leave it, do your hands like this, leave your chest, oya, àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ, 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 àṣẹ o, àṣẹ, àṣẹ, àṣẹ. Adara, ọwọ́ òsì yẹn náà ni kẹ́ fi mú. Eléyìí bó ṣe wà yìí, a ò ní jẹ́ nú ẹ̀, a máa lọ dànù ni. Torí gbogbo nǹkan tí a fẹ́ àti sọ sí ní tá a fẹ́ náà àti sọ sí. Ká ní òye ẹni tó jẹ́ live, it's supposed to give us some signal, but nígbà tó yẹ pé a ti yan gbẹ báyìí, kò sí ìṣòro. Kẹ́kẹ́ ti pa má tí ó rẹ̀ lẹ́nu. A ti ṣetán pẹ̀lú àwọn nǹkan ìwúre pẹ́pẹ́pẹ́ yìí tó sì jẹ́ gbòógàn. Ó débi oyin o, oyin rèé o. Wọ́n lẹ́nìkan ò foyin sẹ́nu kó tú dànù.
gbogbo ọmọ aráyé tó bá ti ń gbọ́rọ̀ yín yín wọn ò ní ṣojú kíkorò sí ọ̀rọ̀ tí yín o ẹnìkan ìfo iṣẹ́ nu kó tú dànù o gbogbo bíkíbi tẹ́ ẹ bá léwédé tẹ́ ẹ ta gbòǹgbòdé látòní àlọ ẹ ní rógun alákòóbá o ọmọ aráyé ò ní bínú sí yín o kò sẹ́ni tí ń fo iṣẹ́ nu tí ń tú dànù gbogbo bí tí wọ́n bá ti ń gbórúkọ yín ìrẹsà ni kí wọ́n máa bá yín wá òrìṣà ni kí wọ́n máa ṣe fún yín ìlọsíwájú ni kí wọ́n máa fi lọ̀ yín kí wọ́n gbà yín tọwọ́ tẹsẹ̀ o ẹdọmọ gbà lónìí ẹ gbọ́dọ̀ sun ẹ̀yìn odi o látòní lọ nílẹ̀ yìí lókè òkun ní gbogbo kíbi tẹ́ ẹ bá ti ń nawó ore sí kò sẹ́ni tí ó sọ fún yín pé kò sí bẹ́ẹ̀ kò sẹ́ni tí ó béèrè lọ́wọ́ yín pé báwo ni tiyín ẹ wá gba oyin yìí báyìí ẹ gbé súnmọ́ bí ẹnu yín ẹ ṣe àpọ̀lọpọ̀ àdúrà sí nǹkan tẹ́ ń fẹ́ àwọn nǹkan tí ó wà lọ́kàn yín ẹ lè má sọ síta ṣùgbọ́n gbọ́ àṣẹ o àṣẹ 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 o àṣẹ àṣẹ o àṣẹ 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 ẹ fọwọ́ òsì yín kẹbi tọ́lá lẹ́ẹ̀mẹ́ta. A dára fún yín o ayé yín kalẹ̀ o ẹ ò ní ṣe lásán o ẹ ò ní ṣiṣẹ́ irin kẹjẹjẹ ìlérí o nígbà tí fẹ̀yìntì bá dé ẹ ò ní fẹ̀yìntì sínú àìsàn o ẹ ní fẹ̀yìntì sínú oró o ẹ ní fẹ̀yìntì sínú ọgbà ẹ̀wọ̀n o ẹ ò ní fẹ̀yìntì síbi ìbànújẹ́ o a dára fún yín o èyí tó kù eléyìí iṣẹ́ ń bẹ tá a fi ṣe there is a remainder of work we have to do for the feet so we pour it in the water for the feet and use it to wash it all right so that's for that. Now we are getting into the new stage now. We have 3 coconuts here with us. And I want to ask you a sincere question. Have you ever seen a scientist or researcher who knows how water gets into a coconut? You have not seen. Bẹ́ẹ̀ omi ń bẹnu àgbọn. Kò sì sẹ́ni tí mọ̀ díẹ̀. Kò sẹ́ni tó mọ̀ di olókun, kò sẹ́ni tó mọ̀ di ọlọ́sà. Kò sẹ́ni tó mọ̀ bómi ṣe ń wọnú àgbọn. Ọmọ aráyé ò ní ráṣìírí yín o. Wọn ò ní ráríṣà yín o ibi tí ẹ kù sí ẹni tí ó fi ń ṣẹ̀ sí ò ní mọ̀bẹ̀ o ibi tó kù díẹ̀ káàtó sí àwọn tí wọ́n fi ń ṣẹ̀ sí ò ní mọ̀bẹ̀ o àṣírí bíbò la fi ru eléyìí ṣe so that we do not become a thing of shame to the world. We only use the attributes of this particular element of nature to speak forth greatness into our life. Nobody knows how water gets into a coconut. Nobody. No matter how much you try to say you don't want to sleep, you don't want to wake up, you still will not know how water gets into a coconut. It's the hardest form of truth. Is it a fruit or whatever? But there is water in it. The outside is hard, but the inside is soft, with so many things like oil and so many health benefits. Báyé àgbọn, bó ṣe lé ń ta tó rọ̀ nú, gbogbo ẹni tó bá ń pe tiyín bí káyé wọn mọ̀ le, káyé tiyín ó mọ̀ ọ̀rọ̀. Gbogbo ẹni tó bá ń pe tiyín bí kí gbogbo ẹ̀yìn ayé wọn gbogbo ìgbẹ̀yìn ayé wọn kó rí gàtàgàtà bí ẹ̀yìn àgbọn ṣùgbọ́n nú ayé tiyín kọ́mọ sẹ́lẹ̀ńkẹ́jọ ni kọ́mọ yọ̀ mẹ́ni jọ̀jọ̀ bí omi àfòrú ọ̀pọ̀n àṣírí yín á bò ẹ ní dáwó náà o ẹ ò ní ná kan tọ́kẹ tó rí mi o mo lówó rí mi ò lówó mọ́ kò ní jẹ́ tiyín o ẹ ò ní jẹgungun kẹ́yìn ẹran o ẹ ò ní wọ àkísà kẹ́yìn aṣọ o ẹ ò ní gbéta kẹ́yìn ilé o ẹ ò ní fá dúkìá yín ta o ẹ ní padà sẹ́sì àárọ̀ o bó ṣe rí nìyẹn ẹ wá gba àgbọn ìwọ ṣe wà pẹ̀lú ọwọ́ òsì lẹ́ẹ̀fi gbà lọ́wọ́ tèmi ìtàn kan lẹ́ẹ̀fi máa ṣàdúrà tẹ́ bá ti ṣàdúrà tán ẹ kan orí yín lẹ́ẹ̀mẹ́ta kan àyà yín ẹ yá sí ẹ mú padà fún mi máa ṣe àwọn ìwúre kan sí àmúsílẹ̀ ẹ tún mú kẹta ẹ mú ìkẹtì tí wọ́n fi tán sọ̀rọ̀ mi yé bó ṣe rí ẹgbà. àṣẹ o. àṣẹ o. gbígbéga níbi iṣẹ́ ni kò ṣe tèmi. àṣẹ àṣẹ. gbogbo àwọn tí bá ń lépa mi wọn ò ní lè sùn wọn ò ní lè wò. àṣẹ o. wọn ò ní lè sùn wọn ò ní lè wò. àṣẹ o. àṣẹ o. màá rí bá ti ṣe. àṣẹ. màá lọ́nà gbé. àṣẹ o. kó rí bẹ́ẹ̀. àṣẹ. kó ṣe bẹ́ẹ̀. àṣẹ. ẹ yá sí lẹ́ẹ̀mẹ́ta ó yá ẹ fi ṣe orí yín báyìí lẹ́ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ yá
Anyone you any position. 1, 2, 3. Ẹ mú sílẹ̀ lẹ̀. Tọ́ ẹ ò ní padà dẹ́ni ilẹ̀ o. Gbogbo ẹni tó bá ní pé kẹ́ ẹ padà dẹ́ni ilẹ̀ kan máa ráre nílé ayé o. Mo ti gbẹ́sẹ̀ lórí àgbọn yìí níṣẹ́ ó ṣe gbẹ́sẹ̀ lórí ayé wọn o. Ẹni tó bá ń fàánú òkùnkùn tó ń tàfà sí mọ́lẹ̀ yín rédèrèdè ní sọmọ ní ṣàdìyẹ orí igbá o kérédèrèdè ó gbẹ̀yìn ayé tiwọn o. Ẹgbà ẹlẹ́nkẹta nìyẹn. Ọ̀yá ẹ tún ṣe kan náà. Yóò dára fún mi. Àṣẹ. Ọ̀tá ilé, ọ̀tá ọ̀nà, wọn ní borí mi. Àṣẹ o. Wọn ní borí mi. Àṣẹ o. Ọ̀tá ilé, ọ̀tá ọ̀nà, wọn ní lè sùn. Àṣẹ. Wọn ní lè wò. Àṣẹ. Gbígbé ga ni kó jẹ́ tèmi. Àṣẹ o. Gbígbé ga ni kó jẹ́ tèmi. Àṣẹ o. Níbi iṣẹ́. Àṣẹ. Lọ́nà. Àṣẹ. Lóko. Àṣẹ. Níbikíbi tí n bá lọ. Àṣẹ. Nǹkan kí nǹkan tí n bá dáwọ́lé. Àṣẹ. Kó máa yọrí sí rere. Àṣẹ o. Àṣẹ o. Kó rí bẹ́ẹ̀. Àṣẹ. Kó ṣe bẹ́ẹ̀. Àṣẹ. Ẹ mú sílẹ̀ lẹ̀. Tọ́ bẹ́lẹ́dà yín ṣe yàn án ni kó ṣe rí o. Bẹ́nu yín ṣe sọ ni kó ṣe rí o. Àtọ̀tá ilé, àtọ̀tá òde, àtàmọ́níṣe ní, àtàìfàmọ́níṣe ní, àtàṣe ni tán bá ní dárò, wọ́n dàdí eré àbá lónìí o. Kúkúùkù báyìí ni kí wọ́n máa kígbe kiri o. Kára yóò béèrè pé kí ni fi wọ́n ṣẹ̀sín kí wọ́n má lè tọ́ka sí o. Rádaràda báyìí ní ṣe gbogbo ẹ̀kọ́ orí igbá kí rádaràda ó pè yín ayé gbogbo ẹni tí bá ń pè yín ní lórí yín níbi o. Ẹgbà ẹ̀ńkẹta rẹ̀. Yóò dára fún mi. Àṣẹ. Ṣé kété láṣọ àwọn ẹ̀gbá kiri kì í sì láṣọ àwọn òkè. Adífá fún adé ìtú tó ń ṣe àìsàn ẹ̀mí ẹlẹ́mìí. Gbogbo àwọn tí ò bá fẹ́ mi sí rere. Gbogbo àwọn ọ̀tá ilé, gbogbo àwọn ọ̀tá òde, wọn ò ní lè sùn. Àṣẹ. Wọn ò ní lè wò. Àṣẹ. Wọn ò ní lè sùn. Àṣẹ. Wọn ò ní lè wò nítorí tèmi. Àṣẹ. Yóò dára fún mi. Àṣẹ. Nílé lọ́nà yóò dára fún mi. Àṣẹ. Níbi iṣẹ́ yóò dára fún mi. Àṣẹ. Mi ò ní káìsàn. Àṣẹ. Mi ò ní káìsàn. Àṣẹ o. Mi ò ní rí alákòóbá. Àṣẹ o. Kó rí bẹ́ẹ̀. Àṣẹ. Kó ṣe bẹ́ẹ̀. Àṣẹ. Tọ́ wọ́n ní àtàpòkù sí mọ́ gbogbo aráṣòro àti gbé bá a bá pòkù ní pópó alàyè ní dáhùn. Adíá fún Jẹ́wósùn tí ń ṣọmọ bíbí Elédùmarè àkútọ́ nígbà tí bàbá ń ṣe àwo rẹ̀ ìlú Òkè. Wọ́n ní Jẹ́wósùn ẹbọ ni kó rú o kó má bàa kó sí pẹ́ńpẹ́ ayé. Ó gbọ́ rírú ẹbọ ó ṣe é torí pé ó mọ̀ pé rírú ẹbọ ní gbé ni àìrú ẹbọ ni kì í gbé èèyàn. Látòní lọ ẹbọ lọ́wọ́ ayé o. Gbogbo ìpẹ̀kun pẹyẹpẹyẹ tí wọ́n ti dẹ fún yín kí wọ́n máa fọ̀rọ̀ àwọn ṣera wọn. Gbogbo kòtò ayé tí wọ́n ti gbẹ́lẹ̀ wájú yín kí wọ́n máa kó sí fúnra wọn. Ọ̀gbẹ́ni tó bá pé láìkú ẹ̀gìrì òun wọn ò gbọ́dọ̀ fawọ́ ṣe gbẹ̀du kíkú wa máa pọ́n lónìí o kẹ́ lè fawọ́ ṣe gbẹ̀du. Wọ́n ní bólódé òkú ojúde ò gbọ́dọ̀ wú koríko ẹ ò ní fi lé ayé lẹ̀ gba alákejì lọ báyìí o. Ẹni bá ń pé kẹ́ ẹ kú ni kó mọ̀ kú. Ẹni bá pé kẹ́ ẹ rùn ni kó mọ̀ rùn. Ẹni wọ́n ní kẹ́ ẹ ṣòṣì ni kó mọ̀ ṣòṣì. Gbogbo nǹkan kí nǹkan tọ́mọ aráyé nílé alààyè ọba ń mumi tó ń jẹun tí sì ń tẹ yẹ̀pẹ̀ tó ń rò sí yín ní rere àbí láìda kọ́mọ padà kọ́mọ jẹ́ tiwọn. Ó sì rí bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀. Tọ́ this is ẹ̀kọ́ rèé cold pap which you are going to be using 3 of them. I want you to move your seat closer. What happened? Tẹ́wé bá kúrò lára ẹ̀kọ́, ǹjẹ́ kò tíṣẹ̀ sí? When there is no wrap around this cold pap, it becomes useless, shameful. Ṣé rí aṣọ yìí tí ń bẹ láyé yín kò ní fàyà o. Ṣùgbọ́n ṣé rí gbogbo àṣírí tó ń bò fáwọn ọ̀tá yín lónìí kí wọ́n máa fàyà pẹ́rẹpẹ̀rẹ o bí ìwé ẹ̀kọ́. Ṣé wàá rí òun rèé ẹ wà máa yí lọ ẹ mọ̀ yí bọ̀ ó máa wà mẹ́sì mọ́ tó ń wọ̀ rẹ̀
ẹ máa yí lọ pẹ̀lú ọwọ́ sí ẹ máa yí bọ̀, èmi á máa gbé àwọn ọ̀rọ̀ kan sí ẹ máa yí lọ yí bọ̀. tọ́ gbogbo ẹni tó bá ní kẹ́ ẹ kú kí wọ́n máa kú lónìí o, ẹni tó bá ní kẹ́ ẹ rùn kí wọ́n máa rùn lónìí o, gbogbo ẹni tẹ́ ẹ ṣẹ̀ tó pòun ò ní dáríjì yín ó ní tọ̀hún wá gbọ̀run alákejì lọ kó lọ lè máa wá adìyẹ tó ní ìhò káàkiri, yóò ṣe rí nù, yóò ṣe rí nù. ẹlẹ́nkẹta rèé. ìhòhò báyìí ń làgbàdo di ẹ̀kọ́, ìhòhò ní gúgúrú ń wọnú ẹnu, gbogbo ọ̀tá ilé ọ̀tá òde ọ̀tá amọ́niṣe ni ọ̀tá ìfọniṣe ni àṣenitọ́ bá ní dárò arìn wọn níwòwò àṣírí wọn látòní lọ o, kí wọ́n máa kà kí wọ́n máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. gbogbo ẹni tó bá ní kẹ́ kú ni kí wọ́n máa kú o, ẹni tó bá ní kẹ́ rùn kó máa rùn, ẹni bá ní ẹgbọ̀rún alákejì lọ látòní àlọ onítọ̀hún kó máa ṣáájú yín lọ, torí pé yín ò ṣetán ikú, ẹbí yín ò ṣetán ikú, aya yín ò ṣetán ikú, ọmọ yín ò ṣetán ikú, ẹ̀yin gan fúnra yín ẹ̀ ṣetán àìsàn. gbogbo ẹnikẹ́ni tó bá pé èyí tí a sọ yìí kárò mọ́rọ̀ mọ́ onítọ̀hún ó gbọ̀rún alákejì lọ kó lọ lè máa wádìí ẹ̀ tó hù káàkiri. tọ́ ó dẹ̀ ta ń tagbá kò sẹ́rìn wọ̀rọ̀kọ̀. bí wèrè bá jáwọjà àárín òwò gbẹ̀yìn ni, gbogbo ẹni tó bá ní káyé yín mọ́ dákẹ́ ẹ̀ mọ́ ní fọkànbalẹ̀. ìhòòhò báyìí ń làgbàdo ń dẹ̀kọ́, kán máa rìn òwò káṣírí wọn mọ́ bò kí wọ́n má rí ibi sá sí kí wọ́n má rí ibi wọ̀ sí. ẹni bá ní pé kẹ́ ẹ fi àìsàn lò gbà kó nítọ̀hún wá gbọ̀rún alákejì lọ kó lọ lè máa wá adìẹ tó wò káàkiri, àbí ṣé ìṣirá adìẹ tó wò rí ó máa wá títí tó máa fi eternity ló fi máa wá káàkiri. Adá fún yín ayé ẹ̀yin kalẹ̀ ó ṣe rí nù. tó we have finished the first stage of the Rite day, and as you can see it is plainly confession, decrease, and a lot of people think that we are demonic. African spirituality is demonic, but if you don't hurt us, we don't hurt you. We are only here to pray, to decree our positivity and reality. But we do also understand that there are some people who really want evil to befall us. And it is the other people that think if they slap you in one face, you should give them the other. We don't do that in African spirituality. You mess with us, we mess you up. You think about it, we get you down on it. So that's the way they see African spirituality and say it is demonic. However, this coconut, ẹ lọ sí ibi àpáta àbí ibi tó yẹ pé ó bíi títì or something, ẹ̀fọ́ mọ́bẹ̀, ilé rìn jìnnà, ibi àpáta bá wà ẹ̀fọ́ mọ́bẹ̀ kó mi ẹ̀ wà ń bẹ̀ kẹ̀dẹ̀ máa bá tiyín lọ. So we are done with one phase of what we are here for. You can go into the restroom and wash your hands. We are moving on to the next phase. This next phase is going to be feet washing. We're going to be washing the feet of my client, because a lot of people who practice Christianity do not know the power that their feet carries. And so they have, out of ignorance, allowed someone to take water belonging to their feet to do something else. No matter how smart your head is, which is your satellite, you still require your feet to get to where your destiny is or where your help is. And when these people call pastors, when they do feet washing for you, they can do incredible things with the water from your feet. I have once taught about 5 sacred water you cannot share loosely. The water that was used to bath you when you were born, the body fluid during sexual intercourse, the water that was used to wash your head when you are doing oribipo, the water on your feet, and the water they use in bathing you when you die. Those 5 water, people can do incredible negative things with it, and we are always guarding against it. Those are the secrets that African spirituality avail our people, and then they call them demonic. I'm coming. Let me prepare the water. Hang on, guys. I want all of you to listen, to watch this, and to know what we are doing. It's not evil. I want to prepare the water for his feet washing.
So I actually took excuse from my client before we did this, and it's also willing to allow you into a session. It's not a secretive session or a cult practice. This is plantain leaf, dried plantain leaf, and we have a bowl here. I'll be putting water in this bowl. We'll be adding some stuff in this particular plantain leaf. And the significance of it is that binoba ku aferuboju, bogede ku afomo eropo. And you'll notice that when you plant one plantain seed, it multiplies rapidly. So plantain trees or plantain seed rather always travel fast. You put it in one spot and it's walking around. And where you notice that every surroundings of a plantain tree is always cold, very calm, loamy soil. Even if you put it in the desert, it has the ability of turning it into the environment that it can survive. And when one plantain dies, it replaces itself with another. There is continuity. For you, there shall be continuity of greatness. There shall be continuity of power. There shall be continuity of promotion, continuity of awesomeness, continuity of blessing for you. So I'll be right back. Let me put water in this. Ah, this is it. So these are the things we used in the first stage. And a lot of people do not know that every aspect of our lives and our body requires also have a cell and memory. Sometimes we say somebody should appease their ori. Sometimes we also say they should venerate their feet because they work hand in hand. And so people focus more on appeasing ori and they forgot that if ori is going to take you to a place, you need your feet. Kórí wo bí ire gbé yín dé látòní lọ. Kẹ́sẹ̀ wo bí ire sìn yà. Ẹ ò ní ráyìn fẹsẹ̀ sí o. Ẹ ò ní rógun alákòóbá o. Ẹ ò ní ṣàṣìṣe wẹ̀ ọmọ lọ o. Ọjọ́ tí ebi bá ń palẹ̀ ẹ ò ní sí ńlé. Ọjọ́ ebi bá ń pọ̀nà ẹ ò ní sí ńbẹ̀. So we have already spoken the right word into this honey, and we are pouring it into the feet washing water right now. You're supposed to have your leg in it for like at least 10 minutes. So I will do my prayer first, then you will also do yours. While your feet are in this water, then I will also be working on your ori at the same time with the white cock that we have. Wọ́n lẹ́nìkan ò rí àjẹkù o. Because the people who understand this way of life also can use your footprint to measure life up. So you see some people wake up in the morning and their legs are swollen. And you take them to the hospital, it's not elephantiasis or whatever they call it. And through the wound in their leg, they die.
Some people just go to the wrong place of employment, the wrong clubhouse, the wrong every time. They are the one that they pack with a police officer and all that. They are always moving in the wrong place at the right time and the right place at the wrong time, not having direction. That's because their footprint, one way or the other, if you can lay on it, if you speak few words, you can mess their life up. They are good. They have potential. They can do great things, but they are always mislocated all the time. So some people leave Nigeria, go to America, when they have no business there. It looks like they're having fun, but wọ́n padà wá bí wọ́n ṣe lọ náà ni. Èyí ò ní jẹ́ ti yín o. Some are supposed to be engineers, they are into motivational speaking. Yóò kọ̀ padà rojọ́ dànù náà ni. Arájẹpo ọmọ aráyé ò ní rẹ́sẹ̀ yín bò ó. Ṣe rí nù. Eléyìí la fi ṣe ìwúre lẹ́ǹkan. Gbogbo ẹnikẹ́ni tí bá ń wá tiyín níbi. Ọ̀gẹ̀rẹ̀ làgbẹ̀ ń wọ́ tọkọ ẹ̀ lẹ́yìn. Kí wọ́n máa wọ́ ti gbogbo ibi wọn lẹ́yìn ni. Oṣó ilé ní bá ń ṣe tiyín níbi. Ọ̀gẹ̀rẹ̀ báyìí làgbẹ̀ ń wọ́ tọkọ ẹ̀ lẹ́yìn. Kí wọ́n máa wọ́ ti gbogbo ibi wọn lẹ́yìn ni. Àjẹ́ ilé ẹlẹ́bọ lóògùn ní bá ń porí yín níbi. Ọ̀gẹ̀rẹ̀ báyìí ni làgbẹ̀ ń wọ́ tọkọ ẹ̀ lẹ́yìn. Kí wọ́n máa wọ́ tọ ibi wọn lẹ́yìn ni. Bẹ́ẹ̀ bá wá ń tẹ̀lẹ̀ kó mọ̀ dùn fún yín, kó mọ̀ dùn fún yín. Wọ́n ní gbogbo igi télégbèrè bá fọwọ́ bá báyìí. Dídùn ní dùn nípa tiyín àádùn ní ṣá lọ́jọ́ gbogbo. Ẹ bá lọ sí wá kẹ́ẹ̀rá àdùn. Lọ sáwo kẹ́ẹ̀wọ́ àdùn. Ilé iṣẹ́ kó mọ̀ dùn fún yín. Kí ẹbí kó mọ̀ dùn fún yín. Ibikíbi tẹ́ ẹ bá dé obìnrin ń bí kú dànù. Tíbi bá ń bẹ ń bẹ ẹ ò ní bá wọn sí ń bẹ. Bó bá jẹ́ pé wọ́n ń kọbọ̀ báyìí ni wọ́n ń ta ibi ẹ ò ní rówó rà lọ́jọ́ náà. Yọ́n sì ń ra ire ní $1 million. Kò sí bó ṣe lè wọ́n tó ẹ rówó rà ẹ ní tó ẹ ní iṣẹ́ kù ni. Gbogbo ibi ayé yín àbí dànù lónìí. Gbogbo ibi ayé yín àtẹ̀ dànù lónìí. Yóò ṣe rí nù. Iyọ̀ rèé o. Iyọ̀ rèé o. Ayé yín ó níyọ̀ kó lóyin kó ní gbọ̀gbọ́n nú. Ìkorò kó mọ̀ dé bá yín. Ìkorò kó mọ̀ dé bá yín. Yóò ti rí nù. Yóò ti rí nù. Tọ́. Ẹ rí bó ṣe rí. Ẹ jọ̀ọ́ ẹ gbẹ́sẹ̀ ẹ ṣe sùúrù. Okay. Ṣé ẹ lè na ẹsẹ̀ yín méjèèjì sí mi báyìí? Sorry o. Tọ́. Bọ́mọ tuntun bá kọ́kọ́ délé ayé ẹsẹ̀ là á fi yẹ kádàrá rẹ̀ wò. Gbogbo kádàrá tẹ́ mú wálé ayé kó wá sí ìmúṣẹ látòní lọ. Ibi ní bá ń bẹ ń bẹ kó mọ̀ jẹ́ tiyín. Ire ní bá ń bẹ ń bẹ kó má fòyín rò. Ẹsẹ̀ ń táyé ńlá fẹ́ ṣe yìí. Kẹ́sẹ̀ yín ó tó lé ayé kó táyé lò. Kẹ́sẹ̀ yín ó tó ayé kó táyé lò. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti gbẹ́sẹ̀ yìí dé ó di ogún ìní fún yín. Ibikíbi tẹ́ ẹ bá ti rìn dé látòní àlọ àtọba àtìjòyè àtẹrú àtọmọ kí wọ́n máa wárìrì kí wọ́n máa wárìrì fún yín. Ẹ̀yin látòní lọ ẹ ò ní sàrìn fẹsẹ̀ sí o. Ibi tó rí ibú ń bẹ ẹsẹ̀ yín ò ní gbé yín débẹ̀ o. Ibi tó rí eré ń bẹ ẹsẹ̀ yín ò ní gbé yín kọjá bẹ̀ o. Á dára fún yín ayé yín kalẹ̀ o. Gbogbo ẹni tí bá sì ń pète pèrò àti bu ẹsẹ̀ yín láti fi ṣe bí kí wọ́n máa fọmọ àtayá dín ní o torí àwa ò rán wọn níṣẹ́ o. Bó ti rí nù. Agbeni wá ń dún wáríwárí àlùkò ní dún wàrùnwàrùn àṣẹmọ̀gà ní dún màpáyé ògèrè jáfe. Adíá fún ẹ̀mí tí sọmọ ọlọ́rìndìrín ní. Báyé bá mú ọ lápá wọn máa bọ́ o ẹ bọ́ lọ́wọ́ ayé látòní lọ o. Báyé bá mú ọ lẹ́sẹ̀ wọn jùrù pàtà látòní lọ ẹ jùrù pàtà o. Bẹ́yọ̀dí bá mú ọ lóhùn adọ̀run alákejì ẹ ò ní bá wọn lọ sọ́run alákejì ọ̀run àrèmábọ̀ látòní lọ o. Kò sẹ́ni tí ń dìhùn mọ́ agogo ọba lẹ́nu ọmọ aráyè ò ní pò mọ́ yín lẹ́nu o. Gbogbo ọ̀tá ilé ọ̀tá òde ọ̀tá abiṣẹ́ látòní lọ ọ̀gẹ̀rẹ̀ kí wọ́n máa wọ́tọ̀ kọ tiwọn lẹ́yìn. Igbe ara làrá ń ké wọlé kí wọ́n máa kígbe ara wọ. Ẹni bá ní ẹ ò ní rọ́nà lọ. Ìtàkùn tó ní kérí má wodò ní àtòhun àtẹrin ní òjò lọ. Látòní lọ gbogbo ẹni tó bá ń ṣèdíwọ́ ìdènà fún yín kẹ́ ẹ mọ́ fẹsẹ̀ yìí játàkùn ayé wọn dànù. Bí ó ti rí bẹ́ẹ̀ nù. Ọ̀yá ẹ gbé òsì dà. Ẹgbẹ́ ẹ kọ́kọ́ gbé sínú omi. Ẹ gbé ọ̀tún náà sínú omi. Ẹ jẹ́ ń gbé súnmọ́ yín dáadáa fún ilé continent. So the next thing is to ensure that
You as the babalawo or the priest, you go down low to perform the actual rite of feet washing, because now you are in the position of a servant for the person whose feet you are washing. Adara fún yín o, ayé yín kalẹ̀ o, gbégbé ìgbésókò àrèmábọ̀ ẹ̀yìn gbésókò o. Aha, wọ́n ní wípé fíní báyìí ládìẹ ń toko èṣí bọ̀, gbogbo bíkíbi tí wọ́n bá dẹ̀ páńpẹ́ ayé fún yín bẹ́ẹ̀ ti lọ báyìí ẹ mọ̀ bọ̀ báyìí náà ni, torí pé gbogbo páńpẹ́ tá a bá dẹ fàpàrọ̀ ẹranko míì ní mu, gbogbo ẹnikẹ́ni tí bá ń pèrè yín níbi kíbi ó mọ̀ jẹ́ tiwọn. Látòní lọ kẹ́ o má tójú òun déjú ikú, kẹ́ ẹ má tójú àlá dé sáré, gbogbo ìgbé tí wọ́n ń gbé kiri kí wọ́n má gbé sẹ́ńkù lẹ́yìn, wọn ò ní torí tí yín gbá kó sí idẹ o, wọn ò ní torí tí yín bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà. Láìpẹ́ ọjọ́ ire ó mọ̀ wọ́tọ̀ yín wá, àǹfààní ó mọ̀ wọ́tọ̀ yín wá, èyí tó tọ́ sí yín àti èyí tí ò tọ́ sí yín yóò mọ̀ wọ́tọ̀ yín wá, ayé yín ó dára, ọkàn yín ó balẹ̀, orí yín á wo bí ire gbé yín dé látòní lọ, ẹsẹ̀ yín á wo bí ire sìn yín yà látòní lọ, ibi rere lẹ́sẹ̀ yóò mọ̀ sìn yín látòní lọ. Ẹ ní rárín fẹsẹ̀ sí o, ẹ ní rógun alákòóbá o, ẹ ní rárín fẹsẹ̀ sí o, ẹ ò ní rógun alákòóbá o, ẹ ò ní rárín fẹsẹ̀ sí o, ẹ ò ní rógun alákòóbá o. Wọ́n sọ fún Ọ̀rúnmìlà, wọ́n ní kò ní rọ́dún yìí, wọ́n ní kò ní rí tọ̀hún tó ń bọ̀, ó wá sọ fún ọ wípé ọdọọdún là ń rógbó, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún là ń rọ́mọ obì lórí àtẹ, gbogbo ọ̀tàkọ́tà tí ń retí kí wọ́n ṣe gbogbo ìkéde ikú yín, irúfẹ́ wọ́n dẹ̀ ní wòṣẹ́jú akàn, pèrègede ni wọ́n mọ̀ pẹ́ létí omi o. Gbogbo ẹni tó bá ń gẹ̀kún sí yín tó ń wòṣẹ́jú Elédùmarè látòní lọ, orí ibẹ̀ ni wọ́n gbẹ̀ sí o, ayé yín ó mọ̀ dára, ẹni bá ro ti yín níbikíbi ó mọ̀ bá o, ẹni bá ro ti yín láburú kí láburú ó mọ̀ bá o, ẹni bá ro ti yín láìdáká ìdá ó mọ̀ bá o, ẹni bá ro ti yín ní nǹkan tí ò ṣeé ṣe kí àìṣeé ṣe àìrógbà eré ó mọ̀ bá o. Ẹ má ṣe gbàgbé wípé ẹ̀yin náà ò lè ro tèèyàn níbí o. When you do all these things we are doing, that makes you someone who cannot think of other people for evil. You can't think of evil for people. You can't curse people. You can't go ahead and wish them evil, because you do not wish yourself evil when you're trying to protect yourself. So also you must sow what you want to reap. So ìròbìnú jẹ́ ó dèwọ̀ fún yín látòní lọ, ìdoríkodò ó dèwọ̀ fún yín látòní lọ, ìbànújẹ́ ó dèwọ̀ fún yín látòní lọ, ikú àfọjọ́ ó dèwọ̀ fún yín látòní lọ, àìrùn tí ò lóṣù ó dèwọ̀ fún yín látòní lọ. Ẹ má ro tèèyàn níbí o, ibi tí wọn tó bá ti ń ṣọ̀tẹ̀ ẹ má jìnnà sí wọn o. Èèwọ̀ nǹkan tá à ń ṣe nìkan náà nìyẹn. Ẹ̀yin ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa ṣàdúrà fúnra yín, kémi ó lọ lè gbé adìyẹ yẹn. Àṣẹ, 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 àṣẹ o, àṣẹ o, àṣẹ. So, this is a cock, a chicken, white chicken. Orí là fi bọ, a ò sì nípa, we won't kill this cock. A lot of people kill these things, kill this animal, except if it is otherwise stated that we must take something out of it. There is no need to spill the blood, especially for what we are doing today. So I'm just going to use it over your head. I'm going to use it over your head, and then on your way home, you can release it by the roadside. Let it just roam. And somebody will have a need for it, catch it and eat it. It's not like what we are taking off you will be their portion. They will also eat and be filled in their tummy, and then they will bless whoever gives to them. So your own decree is getting answered in two areas. So that is it. Bye-bye. I believe the Jewish rabbi, they do this a lot, using the cock and all. People rather go to Jerusalem to get it done than to come here and get it done.
So I'm going to be standing up right now. You may not see my client, but this is what we're going to be doing. So, òbí láyé, wọ́n ní tó bá mì síwájú á tú mì sẹ́yìn. Gbogbo kíbi tẹ́ bá ń lọ kiri ó jẹ́ tiyín o. Bẹ́ẹ̀ bá lọ síwá kẹ́ ríre o. Bẹ́ẹ̀ bá lọ ẹ̀yìn kẹ́ ríre o. Bẹ́ẹ̀ bá wà nílé kiri ó padà bá yín o. Ọ̀nà lẹ́wà ní kẹ́ ríre o. Ibi tẹ́ ro kàn re sí, ibi tẹ́ ro kàn re sí, kẹ́ mọ ríre ńbẹ̀ o. Iwájú kẹ́ ríre, ẹ̀yìn kẹ́ ríre. Káyé yín ó dára, kó ní gbọgbọ́nú, kó dára jù báyìí lọ. Àwọn tí wọ́n rí lọ́dún tó kọjá tí wọ́n bá rí yín lọ́dún ní kí wọ́n pé báwo ló ṣe wá ṣe àìrídìí òkun àìrídìí ọ̀sà, kò sẹ́ni tí ń rídìí ọmọ onígèlègélé, kò sẹ́ni tí ó padà rídìí yín o. Ìwádìí yìí ni la fi ọ́ súre lónìí o. A ò pé kó gbé bímbí kó gbé sọ́hùn o. A pé kíbi ó máa lọ síbi tíbi tí ń bọ̀, kíri ó máa wá sọ́dọ̀ tiwa látòní lọ. Èrè tí ń bẹ nílé ayé kó jẹ́ tiyín o. Àǹfààní tí ń bẹ nú ayé kó jẹ́ tiyín o. Ìgbéga tí ń bẹ nú ayé kó jẹ́ tiyín o. Àṣeyọrí tí ń bẹ nú ayé kó mọ̀ jẹ́ tiyín o. Kò gbọdọ̀ yà lọ́dọ̀ yín o. Ẹ ò ní rí ń gbé sọ̀nà bí ò ṣe bí ọmọ o. Ẹ ò ní ṣopó ọ̀sọ́ gangan o. Wọn ò ní fojú sunkún yín o. Ìṣẹ̀dá yín ni mo pè yìí. Ìṣẹ̀dá yín ni mo pè yìí. Ìṣẹ̀dá yín ni mo pè yìí. Látòní àlọ, wọn ò ní pèsè dá yín síbi o. Ibi tíre bá ń bẹ ni wọ́n mọ̀ pè sí o. Ibi táǹfààní bá ń bẹ ni wọ́n mọ̀ pè sí o. Ibi tọ́rọ̀ ajé bá ń bẹ ni wọ́n mọ̀ pè sí o. Ibi tí bá ti ń bẹ, wọn ò ní rántí orúkọ yín o. Ibi tó fò bá ń bẹ, wọn ò ní rántí orúkọ yín o. Ibi àṣeyọrí bá ń bẹ, wọn ò ní rántí orúkọ yín o. Káyé yín ó dára kó ní gbọgbọ́n nú o. Àwòkọ́ṣe lẹ́mọjẹ́ látòní lọ ẹ̀ ní rájà ìkọ́gbọ́n o. Gbogbo eléni ní ilé, eléni ní oko. Gbogbo eléni ní ẹbí, eléni ní láàrin ará, ọ̀rẹ́, ojúlùmọ̀. Gbogbo wọn látòní lọ bádìyẹ yìí ti wà tó jẹ́ wípé kò sí bó ṣe lè pẹ́ láyé tó, ọjọ́ orí rẹ̀ ò lè pẹ́ tó tọmọ adarí wọn látòní lọ kí wọ́n máa fayé lẹ̀, kí wọ́n máa gba ọ̀rọ̀ alákejì lọ nítorí pé a ò ro tẹnikẹ́ni níbi, ní bá ro tiwa níbi. Ìgbé rárá lára ń ké wọlẹ̀, ìgbé rárá o. Ẹni bá pé ká má ní gbéga, ìgbé rárá báyìí ìlara ń ké wọlẹ̀, ìgbé rárá o. Ẹni bá ní pé ká má ní fọkànbalẹ̀, ìgbé rárá báyìí lára ń ké wọlẹ̀, ìgbé rárá o. Tí wọn ò bá rí wa kí wọ́n má lè sùn, kí wọ́n má lè wo. Báwo bá sí ń bẹ̀ kí wọ́n má tí ì dájọ́, kí wọ́n má lè wo, kí wọ́n má lè sùn. Á dára fún yín o. Á dára fún yín sà o. Á dára fún yín sà o. Á dára fún yín sà o. Ọ̀rọ̀ olóbìnrin dé náà ló tún yọ báyìí. Sọ̀rọ̀ mi yé, ẹ láti ṣọ́ra. Ẹ láti ṣọ́ra gidi. Ẹ láti ṣọ́ra gidi. Extra careful. Ẹ jọ̀ọ́, ẹ ṣọ́ra. Wọ́n ní ọ̀ṣẹ́ ìtura olóyè àwo. Báwo bá róbìnrin, ẹbọ òfin, ẹbọ òdà. Bóbìnrin bá tún bẹ́ẹ̀ ẹbọ òtúfín, ẹbọ òdà. Kí láwà ṣe ṣe lé ayé láìsí obìnrin. Ìbẹ̀ yìí ní màmá. Ẹ jọ̀ọ́ ẹ tọ́jú ìyá yín dáadáa. Arákùnrin kan lọ bá Ọ̀rúnmìlà lọ́jọ́ sí. Ó wá ní gbogbo aráyé ló wò òun bí ẹni pé òun ti tó tán, wọ́n fọlá òun tọrọ. Ṣùgbọ́n ìyà ń jẹ òun. Bí ẹni tó ń jọ̀pọ̀ ìyà tí ò rù ni, wọ́n á máa rò pé ó ń dáa fún un. Àmọ́ ibi tó yẹ kó wà kọ́ ló wà, kò tí ì tó. Owó tẹ́ ní yóò tó ẹ̀tún ìmá ní mi sí o. Ilé tẹ́ kọ́ yóò tí ì tó ẹ̀tún máa kọ́lé sí o. Ọkọ̀ tẹ́ rà yóò tí ì tó ẹ̀tún máa rà míì sí o. Gbogbo ìgbéga tẹ́ ní yóò tí ì tó ẹ ó tún padà rà míì sí o. Bí mo ti ń ṣàwé fún yín kórí fáwọn tí wọ́n ń ṣàṣẹ lórí kórí fèmí náà bẹ̀. Ọ̀rúnmìlà gbé fáṣanlẹ̀, ó wá dá fọ́ ọ̀ṣẹ́ ìtura fún. Ológun obìnrin ló wáyé wájà. Obìnrin ni ó gbà ọ́, obìnrin ló tún là ọ́. Ọ̀rúnmìlà ní báwo la ṣe wá ṣe, torí kò sí bá a ṣe rìn kórí ó má mì. Ọ̀rúnmìlà ní kó sọ ìyá ẹ̀ dẹ́bọra, kó díjọ́ kan láàrin oṣù,
kó fúnra ara ẹ̀ lọ síbi tí ìyá ẹ̀ ń gbé, kó bọ́ síbi tí wọ́n ti ń dáná, kó dáná tó dáa fún ìyá ẹ̀, oúnjẹ tó fẹ́ràn jù, kó gbóúnjẹ yìí fún ìyá ẹ̀ lórí ìkúnlẹ̀, kí ìyá ẹ̀ tẹ̀ máa jẹun kó máa ṣe ìwúre fún. Ó ní kò sápá ayé tí ó lè ka, kò sọ́tá kan tí ó rí bí ẹgbẹ́ ṣe. Ọmọkùnrin yìí gbọ́, ó ṣe bẹ́ẹ̀, ló bá dòwó owó ńlá. Ó gbọ́, ó ṣe bẹ́ẹ̀, láyé ò bá rí gbé ṣe. Tó bá kù ṣe gè tó kù ṣe gàgà, káwọn ìyá mi àjẹ́ ó rí mú, wọ́n mọ rárò kọ́ sí àyà ẹ̀ lórí ẹ̀ pé ọmọ tó tọ́jú ìyá wọn bá fi lẹ̀. Ẹ tọ́jú ìyá yín o, aṣọ tó táṣọ ẹ rà fún, ẹ̀bùn tó tẹ́bùn ẹ rà fún. Bí ẹ bá fẹ́ ṣe bọ́rùnmìlà ṣe sọ, ẹ máa díjọ́ láàrin oṣù lọ máa wò ìyá yín. Ẹ dáná fún ìyá yín kó jẹ látọwọ́ yín, kó jẹ máa súre fún yín. Tó ń pè ní firewall kan bẹ́ẹ̀ yẹn ò sí, yóò máa rọ̀bà yín ká ni. Ọ̀rọ̀ mi ò yé, kò jù bẹ́ẹ̀ lọ. Èyí tí mo rí ní àtàrí yín nìyẹn. Ẹ mọ̀ pé àṣọ ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀, so bó ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ bá ti ń lọ, you can just put this chicken by the roadside, let it roam. Somebody who needs food to eat can eat it. If you don't want to do that, you can just take it. You and your family can eat it. So there's nothing like spilling of blood. There's nothing like spilling of blood. All right. So you will soon take your leg off that water now. Àwa ti ṣe bí wọ́n ti ṣe o, kó rí bí ó ṣe yẹ kó rí o, ayé wa ó dára o. So people say obedience is better than sacrifice. But in this way of life, obedience itself is the sacrifice. Ìgbọ́ràn ò sọ jẹ́ bọ́búrú, ìgbọ́ràn gangan lẹ́bọ̀ irú, gbogbo nǹkan tá a sọ ẹ gbọ́rọ̀. If we do all of this, invest so much in it, but when we give you directives and you refuse to follow it through, it's a waste of money, it's a waste of time, and I will not be happy. So please see it through, be very careful. Thank you very much. You can take your leg off it now, gradually. Adara fún yín ayẹyẹ kalẹ̀. Ṣé rómi yìí náà, ẹ gbé sínú mọ́tò tẹ́ bá ti ń lọ. Ẹ wá bí kan dà sí gọ́tà kan, ẹ fọ́ dà sínú. Sọ̀rọ̀ mi yìí. So bí ilé ìṣeré náà. Ẹ má gbàgbé nǹkan tẹ́ máa ṣe. You throw away the water and you smash this on the three of them. Make sure you smash it at a go on the very hard surface. One after the other. Yeah. And the fish there too, you throw it away. And the fish head. Yeah. The fish head. Down, you throw it away. The chicken, lose it, let it go. Give it freedom. You also gain your own freedom. And then the next thing now is the Ishiaje and the Madarikan that we need to do. So that's where we are now going to be very private. You cannot witness that. It's not because it's occultic or something, but I'm very glad that you guys can follow us and you can see the plain and the transparent way of African spirituality. There is nothing hidden. We are not killing anybody. It's explanatory enough. And I wish that other people can also do it this way. And I'm intentionally speaking English and Yoruba and putting you through the procedure so that if I'm not available, the ones you can do for yourself as a first stage, you get it done. The one you want me to come and do for you, surely you don't know all the things I'll be saying. So sometimes you will still need me to come around. But when I'm around you, learn all you could learn so that you can do it, even for your children and your wife, if they believe in this way. Thank you very much, people, for joining us today. And some other time right now. Bye.